àgùn fẹ́ mọ pa tírín tí pani ó lè mọ́gògó tẹ́ bẹ́yẹ lórí. Ikulodo egbigbo ọmọ kú lómi sàmbà gbogbo ọmọ tọrùn méje àlè. Adìyẹ òtòṣì níjẹ láàrin gbẹ́tò lówó bàbá yín níjẹ gbàngbò oko. Ọmọ owó yẹlé ọmọ òkú yẹta òtòṣì wọn yẹ mọ́ èèyàn. Sàmbà kú ògògó ọmọ ẹgbẹ̀rin àkàrà. Egbigbo ọmọ bàbá tẹ̀bí tàré. Kékeré ògògó òun ló tòkè gbórídó. Egbigbo ọmọ èèbà ọ̀rọ̀ òkú lọ́yà ò lẹ́jọ́. Bàbá yín kú sóko ó dáa pọn. Ó forí eléètè mètè ẹlẹ́nu mẹ́nu. Ọ̀yọ́mọ̀ mi délé gún. Egbigbo ọmọ sí kíni jú àwo. Ìdàǹdà ni mo dágun lọ́nà àgbèrè. Ọ̀kọ̀ọ̀kanlélógún ní bàbá yín yòówó gbórí. Ogúnlúgba ní tó bàbá yín ń sọ. Ègbórí nìyí bàbá mu kọ́ àgbèrè. Bàbá mọ̀ jẹ́ bọ́ káṣọ lérí. Wọ́n ní bàbá ń kí ọ. Ìbá wálé ayé rí. Àgbá ọtí méje ọmú ẹ̀ àṣẹ̀fà. Àgbá ọtí mẹ́ẹ̀ẹ́dínlógún ìwọ ní bẹ́nu wọn. Ọmọ àtòkú sowó ọmọ àtàyè sọ̀rọ̀. Òkú tá a gbé lọ́jà tí ọ̀tá tá a gbé lọ́jà tí ọ̀ lówó lórí. Òun bàbá yín dáṣọ fún tẹ́ ń pè léegun. Ọmọ sàmbà ògògó ọmọ tí jégún. Ìyá Olúgbọ́n kò gbọ́dọ̀ máwo. Ìyá Àrẹ̀sà kò gbọ́dọ̀ mórò. Yóò gògó ló lóun fẹ́ mòrò òun fẹ́ màgùn fẹ́ mọ pa tírín tí pani ó lè mọ́gògó tẹ́ bẹ́yẹ lórí. Ọmọ ò bẹ́yẹ lórí kégé. Ọmọ ò láyẹ̀ láyà. Ọmọ tààrà ògògó ọmọ kúkú lóòdù ọmọ tí jégún.